ẹ̀yin tèmi kò ní bàjẹ́, mo fẹ́ ká sọ sítórì Yamal, ìyẹn Lamine Yamal pẹ̀lú bàbá Yamal àti ìyá Yamal tó fi dórí Messi gangan, goat. Sítórì yẹn lọ dórí Messi tó fi wá dórí Barcelona, ìyẹn Barca tí Yamal ń play fún. Mo fẹ́ ká fi ọ̀rọ̀ yìí ká fi kọ́gbọ́n. Àwọn kan mẹ́sẹ̀jì mi lóòótọ́ pé ṣé lóòótọ́ tiẹ̀ ni Messi wẹ̀ fún Yamal nígbà kékeré? Lóòótọ́ ni kinní yẹn ṣẹlẹ̀, kò ń ṣe AI, òótọ́ ni. According to báwa náà ṣe gbọ́, torí tó bá ń tẹ̀lé yàn o lẹ́tọ̀ọ́ láti wá sítórì ẹni yẹn dáadáa kó o lè mọ̀ ń pa ẹ̀. Ẹ jẹ́ ká kọ́gbọ́n látara Yamal tó fi dórí Messi ká mú lò. Ẹ jẹ́ kí n bá sítórì yẹn lọ báyìí. Ṣé rí bàbá Yamal atàpátá dìde ni, òun náà ọ́zúlà ni, iṣẹ́ píńtà ló ń ṣe, ó máa ń kun létà ni, kun yàrá, kun kankan. So òun àti ìyá Yamal wá pàdé. Òun dẹ̀ rèé, ìyá Yamal ju bàbá Yamal lọ. 16 years ni ìyá Yamal tẹ̀ ń wò yẹn, 14 years ni bàbá Yamal nígbà yẹn ni o. Ṣó ti yé? Ìyá Yamal wá ń wò pé bàbá Yamal ń ta sí ìyá Yamal ń gbà yẹn, mo jẹ́ máa jẹṣẹ́ ẹ̀ náà. Ìyá Yamal ni èmi jù ẹ lọ nǹkan kan. Ẹ dẹ̀ mọ̀ pọ̀rọ̀ ọkùnrin sóbìnrin. Ẹ mọ̀ pé ibi tíyàn bá ti wà tẹ́ ń ríra yín lójoojúmọ́, tẹ́ dẹ̀ mọ̀ pé ẹ ti jọ ní obìnrin dẹ̀rẹ̀, wọn ń pẹ́ gbà kámú. Bí ìyá Yamal bó ṣe padà fọ́ fún bàbá Yamal nìyẹn. Ó bá di pé wọ́n ṣe wọléwọ̀de, wọ́n ṣe gbà sí fúnra wọn nìyẹn. Ẹ̀ẹ̀kan náà gbà sí fúnra wọn gẹ́gẹ́ bá a ṣe gbọ́, bọ́rọ̀ ṣe doyún nìyẹn. Ìyá Yamal dẹ̀ ní ìyá, ẹni tó bá máa ń bá Yamal lọ, tó ń bá Barcelona lọ, ẹ máa rí ìyá Yamal pé Yamal gan like ìyá yẹn máa ń borí báyìí. So ìyá yẹn máa ń borí. Bàbá Yamal dẹ̀ rèé, Morocco ni bàbá Yamal. Ṣó ti yé yín? Bí ìyá Yamal ṣe délé nìyẹn, òun ti lóyún o. Ta ló lóyún fún? Wọ́n sọ fún ìyá Yamal, òun ti lóyún fún ẹni báyìí. Irọ́ o, kójú má rí ibi, ìdójútì rèé. Olóyún fẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò ní kan, tí ò ṣe gbá, tó dẹ̀ jẹ́ pé ẹni tá a dẹ̀ ń sọ yìí, Morocco ni bàbá Yamal wà, fáǹsì Madrid ni o. Kódà bá a ṣe gbọ́, polo Madrid ẹyọ kan ló máa ń wọ̀ káàkiri. Wọ́n mọ polo yẹn mọ́, ló máa ń wọ̀ káàkiri. Kẹ́ ẹ máa wo iṣẹ́ Ọlọ́run o. Fáǹsì Madrid ni o, bọ̀ ó láì Madrid, polo kan ló ń wọ̀ káàkiri, ìyẹn bàbá Yamal. Ìyá Yamal wá wò pé ìdójútì rèé, àwọn ò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́yún. Bó ṣe wò pé kàkà tójú máa fi ti àwọn, káwọn kókó ń lu wọn. Ìlú wọn, mo ti gbàgbé orúkọ ìlú yẹn, kì í ṣe Morocco ni ìyá Yamal, ọ̀tọ̀ nílùú wọn. So gbàtọ́rọ̀ tí wá dì bẹ́ẹ̀ yẹn, bí ìyá tó bí ìyá Yamal pẹ̀lú ìyá Yamal, ìyẹn oyún Yamal dẹ̀ ti wà nù ìyá Yamal. Wọ́n ṣe wọ ọkọ̀ ojú omi nìyẹn, ó bá di Spain. N tó gbé wọn dé Spain nìyẹn, ní Barcelona. Wọ́n ṣe wábì kan farapamọ́ sí ní Barcelona nìyẹn. Ìyá Yamal náà ń wá iṣẹ́ tóun náà máa ṣe ń bẹ̀, bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn, débi pé oṣù 9 pé ó bá bímọ. Bó ṣe bímọ nìyẹn, wọ́n ṣàwọn ọ́zù, wọ́n ń tọ́mọ, olúkálùkù ṣe. Tẹ́ bá rántí, tẹ́ bá gbàgbé, tẹ́ bá rántí, tẹ́ bá mọ̀ pé gbogbo jẹ́sí tí Barca máa ń wọ̀ ń gbà yẹn, àwọn UNICEF, wọ́n máa ń kọ UNICEF sí. UNICEF tí wọ́n bá kọ síwájú, wọ́n á kọ sẹ́yìn pé àwọn sponsor UNICEF. Àwọn tẹ́ bá rí logo tán yà sí ngbà yẹn, wọ́n ya logo ọmọ kékeré àti bóyá ìyá tó gbé dání, ó wà níbi ẹgbẹ́ UNICEF yẹn. Nígbà yẹn Barca máa ń wọ jẹ́sí, kò sí jẹ́sí wọn tán ṣe tí ò ní sí UNICEF ńbẹ̀. Barca ń sponsor àwọn aláìní, bóyá àwọn tí ìyá wọn ti kú, ọ̀ àwọn tí ò ní, tí wọ́n réyàn tọ́. Torí àwa náà mọ gbogbo ìgbà yẹn náà ní àwọn Barca máa ń ṣe ìtọrẹ àánú fáwọn aláìní, wọ́n máa ń lọ yẹ̀ wọ́n wò. Mo rò pé Barca máa ń ṣe kinní yẹn. Ìyá Yamal náà, òun náà ti join wọn gbà tán mọ̀. Ẹ mọ̀ pé kò sẹ́ni tó máa rí ibi tán ti ń ṣe give away fún aláìní táwọn náà ò ní fẹ́ darapọ̀ mọ́ wọn. Òun náà ti wà nú àwọn aláìní yẹn. So
ibi tó rí ti wá bá wọn ṣe ni wípé ìyá Yamal ti bímọ ńgbà yẹn, ọmọ yẹn ò tí ì ju bíi 5 months 6 months lọ. Ọjọ́ tán wá láwọn Messi ń bọ̀, wọ́n máa ń ṣàwọn nú àwọn aláìní yẹn ni. Ibi tán ti ṣàwọn, Yamal, ìyá Yamal wà ńbẹ̀ pẹ̀lú Yamal. So wọ́n dẹ̀ máa ń ra pépà náà ńgbà yẹn pé àwọn pléyà 10 wọ́n á wẹ̀ fẹ́yàn kan, wọ́n máa ya fọ́tò, wọ́n máa ṣe gbá, wọ́n máa ṣàwo. Messi wà ńbẹ̀, Iniesta, Xavi, àwọn pléyà àgbà yẹn, Henry, gbogbo wọn. So ibi tọ́lọ́run ti máa bá Yamal ṣe ni wípé pépà tí wọ́n wá mú, Messi ló máa wẹ̀ fún Yamal, ìyẹn ìyá Yamal, Messi ló máa wẹ̀ fún. N tó fà á ńgbà yẹn tí Messi fi wẹ̀ fún un nìyẹn, kì í ṣe AI o, tòótọ́ ni ó rí o. So nígbà tá à ń sọ yìí, Messi ni ó wá mú, Messi ló lọ wẹ̀ fún Yamal ńgbà yẹn, ló wẹ̀ fún. Àtìgbà yẹn ni Messi ti ń wò. Bá a ṣe gbọ́ wọ́n ròyìn bí Messi ṣe wò ó, Messi gan láìkí ọmọ yẹn, bó bá ṣeré gan, ó tún ṣàdúrà fún, ó ṣàdúrà fún. Ìyá Yamal kéré ńgbà yẹn o, ó kéré o, bàbá Yamal kéré o, Messi ju àwọn méjèèjì lọ o. Nísìn àwọn bàbá Yamal bóyá bíi 34 years ní èjì bàbá Yamal báyìí, ìyá Yamal 36 years, Messi is 39 years. Ṣé rí i pé àti bàbá àti ìyá ló jù lọ? So Messi, àtìgbà yẹn ni Messi ti ń wò pé ọmọ yìí ó gbọ́dọ̀ play o, ó gbọ́dọ̀ ṣe, ó ṣàdúrà fún gbà yẹn, ó ṣe gbá, ó ṣàwò. Láti ìgbà yẹn Barca ló wá ń tọ́ wọn, ló ń tọ́ wọn tó fi dàgbà, tó fi wọ academy Barca láti kékeré. Ṣó ti yé yín? Láti kékeré. Tó bá jẹ́ Messi náà ò ṣe dáadáa ńgbà yẹn, bọ́n ṣe máa yà náà ńgbà yẹn tá a máa bá a lónìí nìyẹn. Ọmọ òun náà ló wá di pé òun àti Messi jọ fẹ́ gbá final World Cup. Ẹ wo ṣé Ọlọ́run. Ṣé rí i pé ó yẹ ká máa ṣe dáadáa ńlẹ̀ ayé? Ó pẹ́ ní Barca gan, péyàn máa lajú, pọ́mọ máa dàgbà. Inú Barca ni Lamine Yamal, inú ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ ló ti ṣe kékeré. Ibẹ̀ náà ti kọ́ ń bọ̀, kì í ṣe pé bóyá wọ́n rí i ní àtilẹ̀ pé talent ẹ̀ pé kinní kan. Bíi kéèyàn dàgbà sínú ibi tí ó ń gbé, kán dẹ̀ nǹkan tó bá tán ń ṣe náà ni ball. Lamine Yamal wà nínú àwọn ọmọ kéékèèké tán máa ń mú, tán bá fẹ́ play ball, bóyá Clasico ni tán máa ń fà lọ́wọ́. Sergio Ramos ti fà dání rí now, ó ti fà dání line up tán máa ń ṣe yẹn, ó ti fà dání. Kò lajú síbì kankan rárá, Barcelona ló lajú sí. So ẹ wò ó, ẹ̀yin tèmi tí bá ní máa sọ story Yamal, ilẹ̀ á kún. Kẹ́ lè mọ̀ pọ́mọ yẹn náà àpẹẹrẹ wà lára ẹ̀. Òun náà máa dàbí Messi lẹ́yìn wá ọ̀la ni. So ẹ̀yin tèmi, Barca for life, Messi for life, Yamal for life, bó ṣe máa jẹ́ nìyẹn. Má gbé kúrò ńbẹ̀. Ìwọ tó bá mi like, tó bá mi share, tó dẹ̀ bá mi subscribe sí Orokilawa TV, o ò ní wówó tì, o ò ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Gbogbo mo fẹ́ Ọlọ́run á bá ẹ fẹ́, gbogbo mo kọ̀ Ọlọ́run á bá ẹ kọ̀. Ẹ bá mi like, ẹ bá mi share sí Orokilawa TV, yóò yẹ yín ni, kò ní yẹ ẹ lẹ̀. Ẹ ní mọ̀ọ́ṣì, òṣì onímọ̀ yẹn ẹ ní mọ̀kòrò, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Orokilawa TV, orí ìkànnì yẹn la wà. Ó yá, ó dàbọ̀.